King Dr. Saheed Òṣùpá and Alhaji Wasiu Alabi Pasuma again. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jólólùfẹ́ ọba orin King Saheed Òṣùpá àti ọ̀gá ńlá gbogbo onífújì ẹ súnmọ́ bí ẹwà gbọ̀n títìrí lẹ́dà tó tún sọ nípa King Dr. Saheed Òṣùpá lẹ́yìn Ìbàdàn festival ẹ̀jẹ̀ àjọpọ̀. níbi tí mo wà ọlọ́gbẹ́ tí ni wọ́n ìlànà fẹ́ ṣe mo dúpẹ́. Ìbàdàn Cultural Festival tí mo lọ nínú Liberty yàrá wọn. Ìtí mo bẹ́ẹ̀ sọ màlẹ́ fẹ́ gbọ́ mo mọ̀. Ìbàdàn Festival ti lọ tìrí mọ́lẹ̀ ní Liberty lónìí. Ó ní rízì tìrí mọ́lẹ̀ ẹ̀kúnlẹ̀ o. Fúnra ọ̀kan bí mi léèrè o pé bí o sí nínú pósítà yàrá wọn. Pé bí o sí nínú pósítà yàrá wọn ọlọ́pẹ́ tìrí mọ́lẹ̀. Wọ́n dẹ̀ tí mọ̀ mí pé ibi tó bá pè mí sí o mi ò ní débẹ̀ tìrí mọ́lẹ̀ kí ló dé mọ́. Ibi náà bá ti pè èmi gúnlé mi ò ní débẹ̀ tìrí mọ́lẹ̀ gúnlé o. Ẹni tí a bá tẹ̀lé là ń jẹ́. Àní ibi tí a bá ti pè mí àwọn tèmi mọ̀ mi ní débẹ̀. Ọ̀lẹ́ orí mi níbẹ̀ ọlọ́dún olórin àlàmú ogúnlógún. Ìbàdàn Festival ti lọ nínú Liberty ìkúlẹ̀. Ọ̀sẹ̀ tó kọjá tí rí mọ́lá yàrá mu. Ọ̀sẹ̀ tó kọjá tí rí mọ́lẹ̀ yàrá mọ́ mo wà nínú ọ́fíìsì mi ní mo rí kọ́ yàrá mọ́ ọlọ́pẹ́ sí bàbí Alhaji King Dr. Saheed Òṣùpá Akóredé kìkìkìkì kẹ́kẹ́kẹ́kẹ́. Ní bàbá bá pè é ní sírí mọ́lẹ̀. Gbogbo bàbá sọ fún mi dọ́gbọ́n. Wọ́n láwọn ò mọ̀ tí rí mọ́lẹ̀ yàrá mu. Àwọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yàrá mu. Ìbàdàn Festival tó ń ṣe ọdún wọn ṣe nínú Liberty yàrá mú eléré tí ń kọrin. Àmọ́ mi ò rí ẹ níbẹ̀ náírà mú o. Ìgbà tán wà bá mi Ọlọ́run orúkọ mi níbẹ̀ náírà mú ọlọ́pẹ́. Ó nígbà tán wà bá wọn tí wọ́n dárúkọ gbogbo eléré tí wọ́n pè tí o sì kiri lẹ́dà níbẹ̀. Ọlọ́run wá sọ pé kò tí ì pé o kò tí ì pé tí ìmọ̀lẹ́ o. Ọlọ́run dárúkọ gbogbo lórí kọ́ńdà kò forúkọ tí ì lẹ́dà níbẹ̀. Fi Mr. Olúyọ̀lé sí o Olúbàdàn sí kò tí ì pé o aláwọn kò tí ì pé ìfọ̀rọ̀ onímọ̀sọ́fọ́. Bàbá mi Dr. King Saheed
Òṣùpá bàbá sọ pé kò tí ì pé tìrì lẹ́dà Olúbàdàn fújì yàrá mọ́ ẹ ọdún tìrì lẹ́dà kí n tó pe aago ẹ mo ti pe dáàdì ẹ Pàṣọ mo ti sọ fún Pasuma pé mo ti fa wàhálà kan lẹ́yìn ẹ pé wọ́n ṣe kìíní kan nìbàdàn ọ̀fọ́rúkọ mẹ́sì nǹkan ẹ̀ Pàṣọ nǹkan mi ní nǹkan tèmi gan nǹkan tẹ́ náà ní Pàṣọ. àti pé Olúbàdàn àfojì èdè tìrì lẹ́dà èmi sáírì yóò fi pọ́ mọ́ Ìbàdàn tìrì lẹ́dà mọ́ Ìbàdàn yìí gbọ́dọ̀ má ṣe bẹ́ẹ̀ bàbá sọ fún mi bẹ́ẹ̀ lórí aago ọdún tìrì lẹ́dà tó bá dọ̀dọ̀ sátọ̀dé ó máa lọ síbẹ̀ lọ kọrin mo pàṣẹ kọ́ńdà gẹ́gẹ́ bí dádì ìyẹn tí mo jẹ́ nínú ìjọ fújì yàrá mú ẹ nǹkan tí mo fẹ́ nìyẹn àṣekọ́ tàṣe lọ́wọ́ conference call ní àlàmú mọ́lẹ̀ mọ́gà tí a kéré bẹ́ẹ̀ lórí agodo pẹ́ conference call ní àlàmú ẹ kọ́ tó jẹ́ pé èèyàn bíi méjì bíi mẹ́ta bíi mẹ́rin lè máa sọ̀rọ̀ pọ̀ lẹ́ẹ̀kan náà kọ́ sófò ọ̀sọ̀ fún mọ́gà tí a kéré bẹ́ẹ̀ pé tìrì lẹ́dà ó máa wá lọ́jọ́ sátọ̀dé ó ti lọ nìyẹn ẹ̀kọ́ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní láìsí tìrì lẹ́dà kò pé Fáàmì Òṣùpá ẹ̀ṣẹ́ púpọ̀ yóò mọ̀ ṣe bàbá àgbà ayé kúkú dalẹ̀ àmàmàrí yín bá kẹ́ńgẹ́ kíngíkíngí o. Ọ̀dà. Tí ìbẹ́bẹ́jẹ́ tìrì lẹ́dà tí ìbá sọ̀rọ̀ ìkan tí a sọ̀rọ̀ àlàmú akúkú sọ̀rọ̀ o. Kájọ́ wá sọ pé àwọn tó jẹ́ bàbá wọ́n ti jà fún wa tìrì ìmọ̀lẹ̀ àlàmú òpó ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Àṣẹ tí bàbá wa pa tìrì ìmọ̀lẹ̀ àlàmú òun ló jẹ́ kí n lọ sínú líbàtì àrùn kí n tó máa bọ̀ níbí bí o kí n ganu síríbọ̀ ọ̀rẹ́gúnlé síbi tó o bá fẹ́ èmi sí ganu fi ganu wá. Wọ́n pè mí sí fẹ́ni o ìpè tó ń bá pè mí sí ẹ lè fi níbẹ̀ ara o ganu fi ganu gàgàgàgàgà síbẹ̀ ni o ìgbé kan bá pè mí sí àwọn olórí mi níbẹ̀. Ọmọ ọmọdé kan fẹ́ àǹfààní tó níbi tó lóyọ̀lẹ̀ èkó tí bàbá mo láàyè mọ̀ séèjì. Ìyá àwọn tí mo jẹ bá mo lẹ́nu onílé mo
òyìnbó elégbè tó ń tọ́ ọ̀pọ̀lọ̀ ọ̀pọ̀lọ̀ sí ìsáàbò ọ̀pọ̀lọ̀ ọlọ́gbà owó ọkọ̀ sílé owó ọkọ̀ fìyàbọ̀ ọ̀rọ̀ tuntun ìyọmọ náà rẹ̀ lójú ìṣẹ́jọ́ ọmọ rẹ̀ ìyọwó elégbè náà tó máa jà ó ọ̀gá pé bọ́ sáyé ìdóṣe ẹjọ́ máa ṣe ètò làkàtà rẹ̀ wọ́n náà wọ́n ìjọ máa wà lọ́bí ìdánwò ẹ̀kọ́ rẹ̀ ti lọ́rùn mú ti àlàbí ẹ̀ka tọ́jú tó kúrò àmẹ́ ìyọkọ̀ láwọn pẹ̀lú lára ọ̀gá pépè sẹ́mùsẹ́mù ẹ̀hó ọmọ sẹ́mù àwọn bọ̀rọ̀ pépè sẹ́mùsẹ́mù ẹ̀hó yọjú ìjọ láwọn bọ̀rọ̀ yóò ṣe ọ̀gá pépè ọkọ̀ àríkẹ́ òpè ààrùn ọkọ̀ àríkẹ́ òpè ẹ̀hó ṣe yọjú ìjọ láwọn bọ̀rọ̀ ìṣòro lọ́jọ́ náà ọkọ̀ bọ́lá ọ̀bàlá fún àjẹ́ òwe ó ti jẹ́ ọ̀fẹ́ ọkọ̀ ọ̀fẹ́ ọ̀fẹ́ òwò tí wọ́n fi máa ń gba ẹ̀fọ́ rẹ̀ jẹ́. ìgbà tí ọ̀rọ̀ ọ̀gbọ̀n ìdìbò lẹ́nu náà tó bá bá owó ọ̀gbọ̀n fún lábù. àwọn ènìyàn bá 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 wà lọ́jọ́ tó ìṣẹ̀lẹ̀ ọmọ wa. Alábọ̀fọ̀ àti ọ̀rọ̀ mọ́rí wọn. Ọkùnrin ọmọdé jọ ọmọ ọmọ ìyàn sínú ẹ̀hó.